أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون، والصلاة والسلام على سيدنا محمد البشير النذير وعلى آله وأصحابه وأتباعه أجمعين. يقول جل من قائل: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. Louange à Allah, Seigneur des mondes, celui qui a honoré l'humanité par l'envoi de Mohammed sallallahu alayhi wa sallam en tant que miséricorde et lumière. Paix et bénédiction sur lui, sa famille, ses compagnons et ses suiveurs, ceux qui ont transmis fidèlement son message et sa vie. Adorateurs d'Allah, frères et sœurs, revenons à l'essentiel, revenons au Coran. Nous sommes aujourd'hui vendredi 5 septembre 2025, correspondant au 13e jour du mois de Rabi'ul Awwal de l'année hégirienne 1446, soit le lendemain de la date retenue cette année pour la célébration du Mawlid Nabawi, la naissance du prophète Mohammed sallallahu alayhi wa sallam. Il me paraît opportun de saisir cette occasion solennelle pour lancer une réflexion critique mais constructive autour de notre emblématique et énigmatique personnalité, Mohammed, fils de Amina bint Wahab et de Abdullah ibn Abdul Muttalib. Notre réflexion sera articulée autour des pistes suivantes. 1. Le Mawlid entre rejet et acceptation. La célébration de la naissance du prophète Mohammed sallallahu alayhi wa sallam se compte parmi les grands sujets épineux qui sont source de division au sein de la communauté musulmane de par le monde. D'un côté, ceux qui dénoncent le statut illégal de cette célébration au regard de la charia islamique et y voient une innovation blâmable, une bid'a. De l'autre côté, il y a ceux qui évoquent la légitimité de la pratique en la considérant comme un acte de piété et une opportunité d'éducation et de rappel spirituel. La voie juste, quelle est-elle? La voie juste, nous semble-t-il, est de respecter les avis des uns et des autres, de ne pas diviser la communauté et de veiller à ce que tout acte reste conforme au Coran et à la Sunna authentique du prophète Mohammed sallallahu alayhi wa sallam. 2. La deuxième piste de réflexion que je nous propose, chers frères, chers sœurs, elle est celle-ci. La sira, c'est-à-dire la biographie de Mohammed sallallahu alayhi wa sallam, entre authenticité et légende.
L'authenticité, c'est ce que les compagnons et les savants de la transmission ont préservé avec rigueur, en s'appuyant sur les principes du hadith, que sont la chaîne de transmission, la vérification des narrateurs, la confrontation des textes entre eux. Les légendes, c'est quoi? Ce sont des ajouts, des embellissements, des récits populaires parfois exagérés, des histoires invérifiables sur son enfance, l'enfance du prophète Mohammed sallallahu alayhi wa sallam, des miracles excessifs qu'on lui attribue, des poèmes ou chants qui exagèrent sa personne jusqu'à lui attribuer des attributs réservés à Allah subhanahu wa ta'ala, des traditions orales locales où la sira se confond avec la mythologie ou la culture populaire. Chers frères et sœurs, l'authenticité dans la sira du prophète Mohammed sallallahu alayhi wa sallam est une miséricorde d'Allah. Elle nous montre la vie réelle d'un prophète réel, un prophète réel qui a vécu, qui a mangé, qui a souffert, qui a aimé, qui a combattu pour Allah. Nous devons nous garder des exagérations qui ternissent cette lumière mohamédienne, car le prophète est assez grand dans sa réalité pour qu'on n'ait pas besoin de lui inventer des légendes. Le prophète sallallahu alayhi wa sallam est un modèle, une école d'éducation, de spiritualité et de leadership. Entre authenticité et légende, recherchons la voie équilibrée. Pas de rejet total et systématique de toute narration extra-canonique. C'est la voie équilibrée. Pas de rejet total et systématique de toute narration extra-canonique. Pas d'acceptation aveugle de tout ce qui se raconte. La voie équilibrée, c'est revenir à l'essentiel. Et l'essentiel pour nous, c'est faire de la sira du prophète un outil de guidance qui éclaire notre foi et notre pratique. Un outil de guidance qui nous permet d'être de bons parents, de bons voisins, de bons dirigeants. Un outil de guidance qui nous permet de faire face aux épreuves avec patience, qui nous permet de porter le message d'Allah avec sagesse et courage. Chers frères et sœurs, au-delà des querelles idéologiques qui nous poussent souvent à prêcher le modèle prophétique au lieu de l'incarner, voici l'idéal à poursuivre. Qu'Allah fasse de notre attachement au prophète une fidélité à son exemple. Qu'Allah unisse nos cœurs dans l'amour du Coran et de la Sunna. Qu'Allah bénisse la Ummah du prophète Mohammed sallallahu alayhi wa sallam. Qu'Allah nous protège des égarements et nous accorde la lumière de la guidance. أقول ما تسمعون وأستغفر الله العظيم لي ولكم فاستغفروه. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. أحب النبي الهاشمي يا محمدا أجل الورى ذاتا وأصلا ومهتدا وأطيبهم نفسا وأتوالهم يدا أطاب له الرحمن نشأ ومولدا فما زال ممن حالف الحق يدعو
sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin jàmáà wa ní mọ́sálásí wa ìmọ́lẹ̀ Olúwa, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri egun mẹ́rin ayé, ìmọ́lẹ̀ ayé wọn nígbòkùnkùn. A kú ewu jímọ̀ tòní, ewu náà ti ń dọ lábọ̀ díẹ̀díẹ̀, ọlánà kalẹ̀ fún wa. A sì púpọ̀ ẹ̀ láyé, a ṣe láyé rere pẹ̀lú ìdùnnú àtàláfíà ara. Àwọn àgbàlagbà wọ́n ní aṣọ ìgbà náà là máa ń dá fúngbà. Aṣọ àsìkò òun náà la sì máa ń dá fún àsìkò. Ohun tó bá ń lọ káàkiri egun mẹ́rin ayé, tó bá ń lọ nílùú lọ́tún lósì, òun ni útúbà jímà ló máa ń dálé lórí. Àmọ́ o, tí ohun tí bá ń lọ bá ṣe dá sí ni o, èyí tí ò bá ṣe dá sí ni ò yí dá sí o. Rubba kalimatin salabata ni'matan wa rubba kalimatin jalabati niqmatan. Àìmọye ọ̀rọ̀ tí yàn sọ tó di ń gbé ìmáàmù ẹ̀yin náà lẹ́sọ̀ yìí àníbá wọn sọ. Èyí tó bá ṣe dá sínú ọ̀rọ̀ tí bá ń lọ náà ni útúbà jímọ̀ tí ó mẹ́nubà. Èyí tí ò bá ṣe dá sí kò ní mẹ́nubà. Lásán kọ́ làlùkọ́ á ní sọ ń gbé sánù rírí máa yá tì náà fílà àfáàkì. Àwọn èèyàn kan bẹ kò nídìí kó pè wọ́n sákìyèsí nígbà èyí tẹ́ ń ṣe yí báyìí tí ó bẹ Ọlọ́run fún ara rẹ̀ sọ pé òun ó padà fi àwọn àmì tòun, òun ó padà fi hàn wọ́n tó bá dọjọ́ iwájú. Ṣọ́lọ́run ò ní kápá kó dá wọn kúnlẹ̀, kó mú wọn mọ́lẹ̀, kó máa fi àwọn àmì náà fi hàn wọ́n. Wọ́n fẹ́ wọn kọ̀, ó ní kápá ẹ̀ bẹ́ẹ̀ àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Léyìí tí ń túmọ̀ sí pé èyí tó bá ṣe dá sí náà nìyẹn máa ń dá sí. Èyí tí ò bá ṣe dá sí, Imam ẹ̀ sì sọ̀rọ̀ nípa nǹkan báyìí, kò ṣe dá sí nìyẹn tí ìbá ti gbẹ́nu lé. Ọlọ́run ọba tí máa ń fi ní mọ̀nà kó mọ̀ fi wá mọ̀nà. Bọ́lá agbára tó fi ń tètò ayé, bọ́lá ìkó méjì ti Ọlọ́run ọba. Àyájọ́ ọjọ́ tàná náà ni ń bọ́ sí àsìkò táwọn ọ̀jọ̀gbọ́n ayé tí wọ́n wò ń pé àbí ànábì wa Muhammad. Yorùbá ní ń sọ o, ẹ̀sìn tẹ̀lé àgbékà mi. Ọ̀rọ̀ ọ̀tàn ní tí ò bá dí níbìkan ló lé níbìkan. Bàbá tó bí bàbá tó bí bàbá tó bí bàbá mi, ta ló mọ̀? Ṣebí ohun tá a bá gbọ́ nípa rẹ̀ la gbọ́. Èyí tí bàbá mi bá sọ nípa rẹ̀ nínú kó lé sí èyí tí bàbá bàbá mi ó sọ nípa rẹ̀ tàbí kó dí. Èyí táwa ń pè ní ọjọ́ tán bí ànábì ni, ìtàn tún fi rinlẹ̀ fún wa ń pé ọjọ́ tànábì kú ni, inú ìtàn náà ni. Náà mo fi sọ tẹ́lẹ̀ ní wípé ọjọ́ tí àwọn ọ̀jọ̀gbọ́n ayé tí wọ́n gbé lẹ̀ fún wa ń pé àbí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ń jẹ́ ọjọ́ Mọ́lídì tàbí ànábì. Ojú ni ó kìí ṣàìmọ̀ fólókò gbogbo àwa mùsùlùmí. Ọjọ́ Mọ́lídì ó máa ń fa àhóhùngbóhùn, àìgbọ́ra ẹni yé láàrin àwa mùsùlùmí. Àwọn ẹni tí wọ́n rí ń pé ìhun tá a máa ń jókòó tì tá a máa ń ṣe ni, àtàwọn tí wọ́n rí ń pé kò sọ̀rọ̀ ńbẹ̀, ànábì ò ṣe, àwọn sàhábà lẹ́yìn ẹ̀ náà ò ṣe, ṣáwa gbọ́n jù wọ́n lọ ni, a fẹ́ mọ̀ ọ̀ṣọ́ jù yọ ọ̀ṣọ́ lọ ni tá a bá ti sọ pé à ń ṣe. Ibi tí mùsùlùmí pín sí nìyẹn nípa wa ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ibo làwa wá ń lọ níbẹ̀? Kò gbọ́dọ̀ yani lẹ́nu. Al-Qur'an sọ pé wala yazaluna mukhtalifin walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahida. Tọ́lọ́run ọba bá fẹ́ ní tó sì ní kí gbogbo wa kárán wa kó ṣọ̀kan lórí nǹkan kan náà. Èyí tí bá pè ní funfun, gbogbo yín pátá ní bí funfun náà lẹ́mọ̀ pé àmọ́ Ọlọ́run ò tó bẹ́ẹ̀. Ibi tẹ́ni bá ti ń rí funfun, ẹ̀yin ẹ̀ máa rí dúdú, ẹ̀yin náà wò ó, ṣé bí lẹ́ẹ̀tì kan náà ni? Lọ́dọ̀ àwọn Faransé wọ́n ní double V, ó jẹ́ V mélòó, V méjì. Tí English bá rí òun ò ní W, kí lòun rí bẹ́ẹ̀? U méjì lòun rí. Ihun táwa ń pè ní V méjì lọ́dọ̀ àwọn ìbílẹ̀, U
méjì làwọn ń pè àwọn ń sọ w àwọn ń sọ w ṣé ìkẹ́kẹ́ náà kọ́ ni ìkẹ́kẹ́ náà ni lẹ́tìkẹ́ náà ni ọlọ́run ló gbè tó ayé bẹ́ẹ̀. Un sujet qui divise la communauté musulmane. Bí Ọlọ́run ṣe gbélẹ̀ nìyẹn, ibi táwọn afẹ́ wá lọ, kí ni ojúṣe èmi àti rẹ nípa rẹ̀? Ṣó tó ohun tá a máa jà sí, kàbí kò tó ohun tá a máa jà sí? Ṣé bí ta ṣe ń bára wá jà sí náà ló tọ́ ni kàbí báwo? Ẹ dákun lónìí, nílẹ̀ tó mọ́ lónìí, ìjọ ọ̀wọ́ láàwọ̀ bẹ̀, inú agboolé wo láwọ̀ táà ní rí pé àwọn èèyàn báyìí wọ́n faramọ́ mọ́ orílẹ̀ mẹ́, àwọn èèyàn báyìí wọ́n faramọ́ kò sí. Ẹ̀sọ́ agboolé náà fún mi nílùú Àjàṣẹ́ káàsọ káàkiri ogun mẹ́rin ayé. Ó dàgẹ́ bí ọ̀rọ̀ pòlítíkì ni tàbá wọnú fàmí àwọn èèyàn kan sọ pé pàtí báyìí náà làwọn ò mọ̀ ṣe, bákan náà fàmí náà kan náà àwọn tẹ́ pé pàtí mi làwọn ń ṣe, bákan náà lọ̀rọ̀ yí báyìí o. Àwọn ẹni tá mọ̀ faramọ́ àtàwọn tí wọ́n ní faramọ́, àmọ́ kò gbọ́dọ̀ fàjà. Préserver l'unité dans la divergence et accepter le droit de l'autre à la différence. Ó lè wà láàrin wọn káwọn mọ́ ṣe mọ́ olúdi kí wọ́n mọ́ ṣe, àwọn ẹni tí ò fẹ́ ṣe wọn gbọ́dọ̀ dọ̀tẹ́ ẹ̀. Ṣé ti bá sì láàmù débẹ̀ bàbá ti bàjẹ́ rẹ̀ mọ́ kí là ń ṣe àwátà ń ṣe àwátà ń ta sọ́wọ́ ànẹ́bì náà la fẹ́ràn àní bá wọn ṣe táà bá wọn ṣe táà náà bá ti bá sì láàmù débi ń gbé ẹni tó fẹ́ mọ̀ ṣe káfílẹ̀ kó mọ̀ ṣe kámẹ̀ ní lára látara sí tó fẹ́ mọ̀ ṣe àwa náà táà fẹ́ ṣe ẹni tó fẹ́ ṣe kóhun náà mọ̀ ní wá lára látara sí tóhun náà fẹ́ ṣe bàbá ti bá sì láàmù débẹ̀ à ń ṣàwàdà ní. A sọ pé lá ìkìrára fi dínì Ọlọ́run gbé kalẹ̀ kìí ṣe ń pé láàrin àwọn mùsùlùmí àtàwọn tí yóò nìkan láàrin àwọn mùsùlùmí sí ra wa lá ìkìrára fi dínì nínú contrainte en la religion. Èyí tó yé wọ tẹ̀lé, èyí tó yé mi náà kí tẹ̀lé, má fi ti ẹni tèmi lára, má fi tèmi kẹ́mi náà má fi tèmi fi nìwọ náà lára lá ìkìrára fi dínì. Ṣáàtì bẹ́sì débẹ̀ bàbá sì bẹ́sì débẹ̀ ó kù fún wa o ẹ̀yin jàmáà wa Ọlọ́run bọba tí mo fún ní ṣe kó fèmí àti yí ṣe. A sọ ń pé kò gbọ́dọ̀ fa àwòrùnbọ̀rùn, ça ne doit pas entraîner la division, mais c'est ce qui est, c'est la réalité du terrain. Kí ni wọ́n táwa wò sí? Ó rọrùn láti mọ̀ sọ, ça ne doit pas nous diviser, ça ne doit pas nous diviser. Mais quand il n'y a pas des axes concrets pour éviter cette division sera pérenne. Une chose est sûre, à moins qu'on se leurre, àfi tá bá fẹ́ sombrer dans l'illusion. Táyì kì á mọ Ọlọ́run bá ó fi dé, mọ́ nídìí ó mọ̀ jẹ́ mọ́ nídìí kò sí ohun tá a fẹ́ ṣe sí. Ẹni tí ò ní ṣe ni ò ní ṣe, ẹni tí ó ṣe ó mọ̀ ṣe, àtàtẹ̀kù mọ̀ sáà. Fún ara Ọlọ́run ló gbé lẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run náà wọ́n bá dánwò fún yín, òun ó fà dánwò kàn yín. Lẹ́yìn bàtà níbi bá lọ bù ṣe, ìnáwẹ́lì wọ́lì ìnáwẹ́lì dé. Ṣé kò jọ ara wọn ni? Ṣé ojú Ànábì Ìsá ní gbé ṣe Noël? Kí ni Ànábì Ìsá mọ̀ tí ń jẹ́ Noël? Ó lọ bù ṣe ẹ̀sẹ̀ kàpẹ́ náà ni ẹ̀kan wo ní pé Ìsá èèyàn pàtàkì ní kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ̀dí àmọ́fẹ́ tí ànìbẹ̀sẹ̀. Láàrin tí wọn náà ó wá nú wọn tó já sí pé wọn ò kọ́nẹ́tì Noel kẹ́kọ̀ọ́ yí débẹ̀ lọ́dọ̀ wọn. Láti gbà pé sí sọ́dọ̀ ní ó parẹ́ ni kò parẹ́ kò sí ní parẹ́ tàbí kí àmọ́ lọ́wọ́ fi dé. Wọ́n láyé sàárú náà mú tẹ̀lì fi ègbú ní ṣẹ̀kínú èpúèvù tó sì jẹ́ báwo lè mí àti ẹ á ṣe yege níbi èpúèvù náà táà ní dí ọ̀tá ara wa. Ibi tọ́rọ̀ tó wà nìyẹn. Gbọ́dọ̀ nǹkan sí méjì ká mọ̀ mọ̀ sọ pé kò gbọ́dọ̀ diviser wa àmọ́ ká ṣiṣẹ́ lè kó mọ̀ diviser wa. Àkọ́kọ́, il y a des espaces qui aujourd'hui sont des terrains neutres, pas neutres, non,
àwọn tẹ̀lẹ̀ kó já sí wípé c'est un pas défriché wọ́n àti ìwòkó débẹ̀ ihun tí ń jẹ́ mọ́lúdì ò sí mẹ́ kò tí ìwọ̀bẹ̀ ó lè jẹ́ mọ́sálásí ó lè jẹ́ agbolé kan ó lè jẹ́ ní ìjọ kan et nous savons que ọ̀rọ̀ mọ́lúdì ihun tí máa ń diviser communauté ni ẹ̀dá kò náà jẹ́ agbé lọ́bẹ̀ àwọn àjùmọ̀ tó wà kún àwọn àjùmọ̀ tó wà kún gbogbo alamá ipa táà ti mọ̀ ṣe kan bẹ́ẹ̀ níbẹ̀ láwọn ààyè tẹ́ṣẹ̀ṣẹ̀ gbélẹ̀ tàbáwọn ààyè tó ti wà lẹ̀ ti pẹ́ ìwádìí wá ronú pé jáà náà ní bẹ́ẹ̀ sí ṣe má dáálẹ̀ fìtínà ló fẹ́ dáálẹ̀ alìfìtínà tún náà ìmọ̀ anábí ní fìtínà ó sùn rẹ̀ láàánà láwù mọ́ àìkọ́sọ̀rá ẹni tó bá lọ di ìbínú ọlọ́run kó mọ̀ jẹ́ tiẹ̀ wọ́n ti ń ṣe ń bẹ̀ ó yàtọ̀ wọ́n ṣe ń bẹ̀ máa gbé lọ bẹ̀ mọ́júsọ tẹ́lẹ̀ kò sínú ẹgbẹ́ táwọ̀ kò sínú association táwọ̀ kò ságbóné táwọ̀ táà ní bá wọn ni tí wọ́n faramọ́ mọ́lídì àtàwọn tí ò faramọ́ gbàtẹ́ ìkò tí mo ṣẹlẹ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ gbé lọ bẹ̀ ó sì wọ́n gbà àwọn tí ò faramọ́ wọ́n wò ẹ̀rọ ni ẹ̀dá wàhálà rẹ̀ tàbá sọ mẹ́sàn-án ìgbọ́pá divisé sẹ́yìn ìgbọ́pá divisé náà ó jẹ́ ká ṣiṣẹ́ lérí ẹ̀ kó mọ̀ jẹ́ ọ̀rọ̀ ẹ̀mú lásán àwọn ààyè kan wà tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ àmọ́ Dieu bá sa sagesse ọlọ́run ọba tó ṣe ń gbé ó mọ oyún ìgbín nínú karùn ó dáwọ̀ nǹkan náà dúró láwọn ààyè kan ihun tó bá já sí pé àti pàtì ilé àìndèsè ní ṣẹ̀tọ̀fínú ìrìnàbọ̀nà tàbá ti lè kọ ọdún mẹ́wàá second generation n'est-ce pas ọmọ tàbí wọn gbọ́njú bá mọ́sọ̀ ń gbé ìkẹ́kẹ́ parẹ́ ó fẹ́ jí o wàhálà ló fẹ́ jí tó bá parẹ́ báwo ló sì máa tó fi parẹ́ ṣọ́lọ́wọ̀ ò sí mẹ́ tó wò rán tó fi parẹ́ ni ẹjá bí ra wa léèrè a sì mọ̀ pé nǹkan náà tó fẹ́ jí ó wà ní ohun tí ń dá wàhálà alẹ̀ nínú àwùjọ jẹ́mọ́ ẹjá ronú nípa ọ̀rọ̀ yìí báyìí ọlọ́run bọba àlejò ọlájúmọ́ fún mi ṣe ló fi omi àti ló fún mi ṣe un point fondamental tí è fi fẹ́ rí ọ̀rọ̀ fìtì kò wù mí kí n máa lọ kí mọ́ bọ̀ je pourrais en faire une série asọ̀rọ̀ réflexion wa lónìí tó bá dọjọ́ mẹ́jọ á tún padà síbẹ̀ àmọ́ ìṣòro tó bá wà sensible ìyẹn máa ń ṣọ́ra fún ni tàbá ń pàrà rẹ̀ ẹni tí ò fara mọ́ mọ́lídì ló mọ̀ rí ń pé wọ́n ń dẹ́sẹ̀ tóun ló mọ̀ ń gbọ́wọ̀ yíba ìròhun náà bá rí ẹni tó fara mọ́ òun náà mọ̀ ń gbọ́ wọ́n ń dẹ́sẹ̀ tóun ọ̀rípa ìròhun ló bá rí nítorí ẹ̀ mo fẹ́ kó gbogbo ẹ̀ ńlẹ̀ láàrin ìṣẹ́jú ìfẹ́ padà wá síbẹ̀ mọ́ ẹ̀yin jẹ̀mọ́ wa nínú nǹkan tó ṣe pàtàkì faut-il supprimer les récits apocryphes àwọn asọ̀rọ̀ nípa síra ìtẹ̀gbésí ayé ànábì sallallahu alaihi wasallam bí tá ànábì ṣe lògbésí ayé ẹ̀ àwọn ni tí wọ́n kọ́ lẹ̀ ṣẹ̀dẹ̀ sí ẹ̀ ìyàn àkọ́kọ́ tó kọ́kọ́ ṣiṣẹ́ nípa rẹ̀ Ibn Ishaq il a vécu un siècle après le prophète sallallahu alaihi wasallam wọ́n kó jọ wọ́n gbìyànjú ni àwọn àkáwà ń bẹ̀ tó já sí wípé kò bọ́ sí bóyá látàrí ìfẹ́ ta nísà ìrẹ́bì ẹmọ̀ ìfẹ́ ìmọ̀ mú ní sọ̀run tí kìí ṣojú ẹ̀ nígbà míì ìfẹ́ àníjù àwọn nǹkan wà mẹ́ táàmà kà tàbí táàmà gbọ́ àwàgbọ́n lára táà ń sọ̀rọ̀ wáàsí bá débi wáàsí àwọn àfáà ni asọ́gun ọ̀rọ̀ a máa ń tayọ àlà nígbà míì tó bá gbé yẹ̀wò ẹni tó ń bá sọ̀rọ̀ tó bá gbé yẹ̀wò ló sọ ń gbé ẹ̀ṣọ́ sàbá ìbéèrè mi ní pé est-ce qu'il faut supprimer àwọn rèsí ìtànkà
kàbíta nínú àwọn tíra nínú àwọn livre táwọn wò pé ànábì náà àwọn yóò mọ̀ sọ pé kápá rẹ̀ àwọn tó àmì tí ò bá gbà mú mọ́ tó yẹ kápá rẹ̀ ìhun tí ìfìran wa létí ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n kan tó sọ àlẹ́fòká ọlọ́mbà lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀ tí máa ń ṣe àṣíbdà trip ní RFI ó ní nul n'a le droit d'effacer une page de l'histoire d'un peuple car un peuple sans histoire est un monde sans âme. Virgule kan a gbọ́dọ̀ parẹ́ níbẹ̀. C'est notre histoire, on l'assume. L'histoire est là. Ihun tí ò bá bọ́ sí, mais il y a des procédures parallèles. Tẹ́mi bá yọ tí àbọ́ta ní sí tí mo ṣe nákùdù. Pourquoi il y a la critique littéraire à nákùdù la adabi? Qui gbé tí àti lágbájá tó kọ nípa síra, qui ṣe nákùdù ẹ̀, qui critique tíra náà, une critique constructive. On ne supprime pas le livre, on ne supprime pas l'histoire, mais je critique pour faire ressortir scientifiquement les faiblesses. Le livre demeure intact. L'eau pour les générations qui viennent. T'as qui supprimer. Tiens, quand on dit que mais moi, on soit pas nous par Nabi. Bon, on le fait dire, il n'y a pas un texte sur lequel se baser. Donc, on ne supprime pas. On garde. Et nos anciens, avant de dire choix ils ne sont pas ignorants de ce fait. Et bon, Ibn Kassir, au point où à la main, nous qui nous intéressons à la littérature islamique. Tafsir Ibn Kassir, on va dire, qui n'est dit Ibn Kassir, qui nous ressort, je vais vous donner la lecture en français pour gagner du temps. Il dit, nous rapportons les récits de la Sira tels qu'ils nous ont parvenus. Et ce qui est authentifié par la preuve, nous l'acceptons. Et ce qui est contestable, nous le laissons. Allahu Akbar. Ibn Kassir, ce n'est pas 2005, ce n'est pas 1990, ce n'est pas les années 60. Ils sont aussi conscients. C'est l'histoire. C'est de l'oralité. Pour des siècles, sallallahu alayhi wa sallam, après, nous avons cherché, on a de la Guadia, on recueillit au Renoué. On a de la KGB, on recueillit au Renoué. Et on dit, on recueillit, ils ont concilié cela. Et il faut maintenant un travail de rigueur scientifique sur ce qu'ils ont concilié. Et il t'a dit beaucoup ça, au Sambekini, nous la laissons. Et il t'a dit on le prend, on travaille sur ça pour notre foi, on travaille sur ça pour le développement de notre spiritualité, de notre être. Et le travail se fait. Nous réappropriation. Et cette réappropriation, c'est un travail. Cette réappropriation, c'est le résultat d'un travail consensueux et non du bavardage. Iṣẹ́ ti wá ní ẹ. Lábádá ṣe wá sí, nǹkan báyìí tó sọ ní, bá ti ń ṣe síra, Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ok, ó bọ́ sí recherche ní ẹ, ó bẹ̀rẹ̀ sí ń ṣe wádìí. C'est ça notre devoir. Ọlọ́run bọ̀bá tí wọ́n fún ní ṣe, ló fún wa ṣe o, ló pẹ̀lú wa, ló tì wá lẹ́yìn. Ní sọ̀rọ̀ lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ó gbé wa láyé, ló gbé wa láyé kìyàmà. Gbogbo àwọn mẹ́dùn ta máa ń ka ní gbogbo, ó dà. Àmẹ́sẹ̀ṣẹ̀ àti ọmọ wà nù ẹ̀ nígbà míì, àmáwà náà gbọ́run tó ń sọ, ó dàgẹ́ bí Al-Qur'ani ni. Ojoojúmọ̀ náà ka Fátíà, ẹ̀dàkọ̀ ẹ̀mọ́ bínú, mélòó nu wa ló mọ̀ túmọ̀ Fátíà táǹkà. Fátíà táǹkà ojoojúmọ́ ni ẹ̀ ń gbọ́ ọmọdé wọ̀ lẹ́jì. Fátíà táǹkà ọgbọ̀ ọ̀rọ̀ rẹ̀ yìí, lásọ̀ látàrí náà lábí yẹ́kọ̀ọ́ àti Fátíà tó lè kìtà ẹni tí ó ka Fátíà kò ní ìhun. O mọ́, ó kọ̀ ni. O wá mọ́, o gbọ́ túmọ̀ èyí, ojúmọ́ ló sí ń kà.
Tu prends un engagement avec Dieu, mais tu ne sais pas que tu prends un engagement. Quand on a bossé bi Orosira, quand on a bossé bi Amadou Tanka, iṣẹ́ wa ń lẹ̀ fún wa. Ọba tí wọ́n fún ní ṣe ló fèmí àti yín ṣe ló gbà lọ́wọ́ wa lẹ́sìn kò ní dàlù wá láyà lọ́lá agbára tọ́lọ́run tó fi ń ṣe gbogbo nǹkan ibi táà nẹ́bí ó ti gbìjà wa àníbi oníṣọ́ pé òun ò mọ̀ wá o ọlọ́lá ilaha illallah Muhammadu Rasulullah bàbá wa gbà yí lọ́lá àlékún kẹ́ ọlọ́run bá wa ṣe fún wọn wájú wọn tí wọ́n dojúkọ ọlọ́run tó dáa ẹ̀yìn wọn tí wọ́n fi sílẹ̀ ọlọ́run bá ṣàbójútó ẹ̀ ọlá agbára tọ́lọ́run ọba tó fi tòótọ́ ayé gbogbo àwọn òkú alápapọ̀ wọn ọlọ́run bá ní kẹ́ wọn kó gẹ̀ wọn kó yán sáàbọ̀ wọn àwọn bàbá wa Alhaji Abdul Lateef Àdìgún Bádáwù ọlọ́run dákun àtúbọ̀tán olóore ọlọ́run bá wa ṣe fún yín o ìdùnnú náà ló ń jẹ àgbà ọlọ́run dákun kó kọka rẹ̀ fún yín léyìí tó pọ̀ rẹpẹtẹ aláìkú méjì tọ́lọ́run ọlọ́lá ilaha illallah bàbá wa Alhaji Abdul Rauf Àdìgún Bádáwù ọlọ́run bá ló bá fún yín ló bá pẹ̀lú yín bùkátà yóò bí yá lérí ara yín lórí ìjọ lérí àwọn ọmọ ọlọ́run bẹ́ẹ̀ ọlọ́run tọ́lọ́run bàbá wa Alhaji Isa bàbá wa Alhaji Abdul Razak bàbá Sofia àfọlọ́run ọba àti kí gbogbo yín abẹ́lọ́run ọba fún yín ẹkú àdúró tó dojúmọ́ ọlọ́run dúró tẹ̀ yín náà o lérí ara yín lérí ohun ní yín ọlọ́run bẹ́ẹ̀ tọ́lọ́run bàbá wa Khalifa Ìbàyílọ́lá òṣùká tá a fi ń gbẹ̀rù tọ́lọ́run gbé sí lórí ọlọ́run tó gbóṣùká nù síbẹ̀ ẹ̀wù náà kò ní wọ̀nyí lọ́rùn o ọlọ́run bẹ́ẹ̀ àlàáfíà ara áìsìkí tá a fi máa ń ṣe èyí tọ́lọ́run ti ṣe ló bá ṣàlékún ẹ̀ èyí tá à ń béèrè fún ọlọ́run ọ̀dá rẹ̀ ìyá wa ìyá àdínì ìyá wa ìyá mọ́sálásí gbogbo ẹ̀yin ìyá wa iṣu ọmọ ló jìnà fún wa jẹ́ o èyí tá a ti ń jẹ kò ní jó wa lẹ́nu o ọláyìí tó méjì tọ́lọ́run ọba gbogbo àwa jẹ̀mọ́ lọ́kùnrin wa lóbìnrin wa iṣẹ́ ẹ̀sùn oníkálukú wa ọlọ́run fàlọ́báńkà sí o ọ̀nà tá à ń gbà jẹ tá à ń gbà mu kò ní dí mọ́ wa o ọláyìí bẹ́ẹ̀ ọláyìí bẹ́ẹ̀ tọ́lọ́run àwọn tára wọn ò yá àlàáfíà ara ọlọ́run yọ̀dá rẹ̀ fún wọn àwa náà à ń gbé tiwa káàkiri ni kò ní dára dùbúlẹ̀ o àdánbẹ́ lára má ọlọ́run fún wọn sílẹ̀ ọláyìí bẹ́ẹ̀ ọláyìí bẹ́ẹ̀ tí wọ́n ọlọ́run ọba ogun ìyàn ọ̀dá ànímọ̀ nínú wa o ìrẹsìn ọ̀hún súnmọ́ díẹ̀ díẹ̀ tó tí sì ń ṣẹlẹ̀ ẹ̀ gbogbo aná láàrin yẹ ọba tí wọ́n ń tó ọlọ́run ọba wà tó ọláyìí bẹ́ẹ̀ ọláyìí bẹ́ẹ̀ tọ́lọ́run gbogbo àwọn tó ń bẹ lẹ́yìn odi wọ́n kó oko wọ́n kó wálé tiwa náà wà bá nílẹ̀ ọláyìí tó méjì tọ́lọ́run Allahumma a'izal islam wal muslimin وأذل الشرك والمشركين وانصرنا وانصر أنصار الدين وأهلك أعداءنا وأعداء الدين برحمتك يا أرحم الراحمين سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك قوموا للصلاة يرحمكم الله